wo tó ní ọjọ́ tàná o rọra máa jẹ kí. ebi pa mí jù lónìí nígbà tó jẹ́ pé gbogbo àwọn kọ́sítọ́mà tí wọ́n ń gbéṣẹ́ wá àti ẹ̀rí kankan nínú wọn kó yọjú àríṣẹ́ gbà. ayé mi mọ̀ ní ọjọ́ kún ọjà máa ń wá lé ní ẹ̀. ebi yẹn pọ̀ ó pa mí jù ẹ wá ó tiẹ̀ ti sú mi. ọ̀hún jà máa ló pẹ́. máa mú tán ó dẹ̀ ṣẹ́ tó dẹ̀ dá inú gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀. orí mo fẹ́ràn rẹ nítorí kan bó ti wà láti tayọ kúrò. ọmọdé kí ló dé bá ń pè mí kí ló ṣẹlẹ̀. wá ọbẹ̀rẹ̀ tí ẹnu wá. ẹ wá kí ló dé bá ń pè mí. wá jẹun. ngbà. ẹ farabalẹ̀ ṣe orí eléyìí lẹ ṣì wà orí eléyìí lẹ ṣì wà búrẹ́dì ilé ẹ̀ búrẹ́dì ẹ̀yọ̀kan àti mínírà ẹ̀yọ̀kan lẹ́ṣin pín jẹ inú ọdún tuntun la tún ti wà ẹ tún ti bẹ̀rẹ̀. ká máa jẹ mọ́. àní ọjà ayé ní olówó jẹ. báwo ló ṣe ká máa jẹun mọ́ ló ń sọ ní àná. ẹ fara yín balẹ̀ mi ò ní kẹ́ ẹ má jẹ ṣùgbọ́n ẹ jẹ́ ká yára wa ní bírèènì ká jẹ́ kó ní ìwà pé ìgbésí ayé tá a lò lọ́dún tó kọjá ẹja agbètì ká bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun gbọ́dọ̀ nǹkan tó mọ ẹyẹmọ tó bí pẹ̀lú bí Nàìjíríà ṣe rí ẹ sì wà lórí pẹ́ẹ́n pé búrẹ́dì ẹ̀yọ̀kan àti mínírà ẹ̀yọ̀kan ẹ sì wà lórí ẹ̀ bí iṣẹ́ yìí ò bá pé wa ẹja wáṣẹ́ mi ká àfikún ṣe wa ọ̀rọ̀ Nàìjíríà ò gba bá a ṣe ń ṣe ń sìn gbọ́dọ̀ ẹ̀yọ̀kan mínírà ìgbésí ayé náà lọ́dún tó kọjá lọ́dún tó wà lọ́dún yìí ṣe. bọ́dá adé any point ẹ̀yin náà wò nǹkan tí wọ́n ra wọlé ní ọdún tó lọ wọ́n tún ti ra wọlé ní ọdún yìí nǹkan tó jẹ yìí ó tún dọ̀la o. Ọlọ́run ìgbà fún Ọlọ́run èmi ti sọ tèmi fún yín o èmi ti sọ fún yín o bó bá wù yín ẹ gbọ́. ẹ jọ kí ni ẹ rí sí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. owó tẹ sún mi jàre. ó ní kẹ́ ra wọlé. wò ó gbé gbogbo ẹnu ẹ̀dà nù sọ̀rọ̀ kí lọ́mọdé tiẹ̀ mọ̀ ṣé wọ́n mọ bọ́ ṣe ń ṣiṣẹ́ owó ni kí lè lè ti dààmú tó ń sọ pé gbé gbogbo ẹnu ẹ̀dà ọmọdún mélòó ni. ẹ ṣe bẹ́ẹ̀ lọ́la. Alade. kò tọrọ má wà nínú. ṣáájú Alade. ẹ̀yin ara mi pa mí ojú ara mi gbá mi tì ọ̀rọ̀ tí ọmọdé sọ yìí òdodo ọ̀rọ̀ ni o wọ́n sì ní àìlásọ lọ́rùn pàkà ó tàpérò fọmọ ríwo nǹkan tó wá ṣe wá lẹ́yìn tó lọ́hùn tó yẹ kó tún ṣe wá ní ìsìn. kí wàá lò náà sí. èmi gẹ́gẹ́ bí gbọ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan èmi ti ronú ara mi sọ ma pé télọ̀ ni mí mo ṣe á jẹ́ télọ̀ ní ìsìn àsìkò ọdún kérésìmesì ìtúnu àwẹ̀ iléyá ilẹ̀ mi máa ń gba aṣẹ́ mo ti á ronú ara mi boko yóò bá gbà mí ń gbòkò bò mí lọ wọ́n páàkì irinṣẹ́ mi ńlẹ̀ láàárọ̀ wọ́n sì gbòkò bí sopé lọ. dúró ṣé pé tí o bá ríṣẹ́ télọ̀ gbà ní tó bá fi mọ́ ọ sùn nílé ó gba oko bírí sopé lọ. ìdókò bírí sopé lọ. ìjọba sì ríṣẹ́ télọ̀ ó ṣiṣẹ́ télọ̀ lé. tí n bá tiẹ̀ lọ tí n bá dé n ó sì sọ́ọ̀bù mi ta ló fẹ́ bí mi àníká ti máa jẹun ọ̀rọ̀ ló bá wa sọ àwọn ọmọ olókun lẹ́wọ̀n. èyí ló jẹ́ kémi náà wá rò pé èmi tó jẹ́ pé iṣẹ́ káfíńtà ni mo fi àárọ̀ ọjọ́ mi kọ́ tó jẹ́ pé igi la máa ń lò tá a fi ń kanlé tá a fi ń kan wíńdò tá a sì fi ń kan ilẹ̀kùn. tí n bá ríṣẹ́ káfíńtà gbàmọ́ tí mi ò ríṣẹ́ igi gbàmọ́ máa sì ṣiṣẹ́ alumílíọ̀n máa bá àwọn tí wọ́n ń fi alumílíọ̀n kanlẹ̀kùn àwọn tí wọ́n ń fi alumílíọ̀n ṣe wíńdò máa gbàṣẹ́ lọ́wọ́ wọn máa bá wọn ṣe. síbẹ̀ àbí tó bá tiẹ̀ wá jẹ́ pé màá nídìí láti kọ́ ẹ̀kọ́ kan àbó mi nípa iṣẹ́ alumílíọ̀n tí màá fi mọ̀ nípa alumílíọ̀n ṣíṣe máa sì kọ́. máa kọ́ oṣù mi máa kọ́. ẹnu mi ò ran ilé mọ́ àmọ́ kò ṣeé gbé jù sílẹ̀ wọ́n gbé dání wọn ó tọ́jú ẹ̀ yóò sì wúlò. ó wúlò.